olórí burúkú ni ẹ Tóyìn Abraham ò ní ṣoríire bó ṣe jókòó sí kọ́nà kọ́ tó dẹ̀ ń tafà sínú ìmọ́lẹ̀ kí lọmọ yẹn ṣe fún ẹ kí ni Lizzy Anjorin ṣe fún ẹ kí ni Lizzy Anjorin ṣe fún ẹ àti wo àti Ìyábọ̀ tẹ collude papọ̀ tẹ rí wedding kan tẹ lọ ṣe ní Tanzania tó jẹ́ àwọn tó ń fẹ́ kíyàwó ẹ̀ kó máa ṣe rádaràda ṣẹlẹ̀ tí Tóyìn ṣe tán àwọn méjèèjì at different times ẹ̀ ń pe blogger níbi tẹ́ ti ń ṣe wedding fọ́mọ ẹ̀ ń pe blogger kó máa bá yí blog èèyàn tó bá yá Tóyìn Abraham. ẹ̀yin èèyàn wa arábìnrin yìí ó ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú arábìnrin tí a mọ̀ sí Tóyìn Abraham ó ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú rẹ̀ ó bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú òun pẹ̀lú Ìyábọ̀ Òjó arábìnrin yìí ó sọ̀rọ̀ gidi gan nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí ẹ jẹ́ ká gbádùn ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí tí ó ní láti sọ fún wa. Mani gẹ́gẹ́ rí báìbù òun yẹn gbé ẹ̀rọ yẹn káìsẹ̀ ẹ wá ń pe blogger kó máa bá yín blog ẹ̀ aráyé orí yẹn torí ẹ̀ ni mo ṣe wá sọ̀rọ̀ nsìn torí pé káráyé lè mọ ohun tẹ́ ń ṣe ìwọ olórí burúkú tó kún bọ Abọ́dẹrìn ò rí ríǹgì kankan tí wọ́n fi sí ọwọ́ Tina wá fi ríǹgì tó fi sí ọwọ́ Tina kó o wá fi hàn wá Tóyìn Abraham ẹlẹ́kùn sọnù gbogbo yẹn ń polè olè bébí ìyàwó olè níwọ náà lẹ́gbẹ̀gbẹ́ tó lọ fẹ́ àbó òfẹ́ rí kó tó di pé wọ́n mú ní computer village ibi tó ti lọ jí tó ti jí fóònù tó ti jí iPhone ṣe bí lẹ́gbẹ̀gbẹ́ fẹ́ tó du ẹdu ẹ tó fokóró ẹ̀ ń di títí tó gbókó sí ẹ lẹ́nu tí wọn náà lákó ẹ̀ tó náà lábo ski ẹ Tóyìn Abraham gbóyin lẹ́ni gbẹ̀ǹdì tó bá fẹ́ fùrọ̀ yín very sneaky oníké lẹ́yìn ràkúnmí oníké ẹ máa tó òkúta ńláńlá ẹ máa sọ òkúta rìgìdì kí lẹ wà ní Tanzania tẹ́ ń pe blogger fún ẹ lè fẹ́ ṣe bẹ́ẹ̀ yìí lẹ́nu owó yẹn tó bá wù yín lẹ́nu pé kí lẹ̀ ń pe blogger fún kó bá yín blog tíyẹn náà wá bọ́ síta tó ní Lizzy Anjorin sórí o $50, £50 sterling, $50 million, $50 billion náà ra ríǹgì fún Priscilla ó ní rìsíìtì wá sọ ilé tí wọ́n fi sí ọmọ ẹ Tina lọ́wọ́ torí ẹ̀ ni wọ́n ṣe kọ̀ ẹ́ tọmọtọmọ Tókunbọ̀ Abọ́dẹrìn ò ní ìròrí jìnnà sí ẹ ò ní ìròrí rárá ò ní ìròrí rárá wàá kàn lánú ẹ gbàgà bí pàkútí ọlọ́dẹ wọ́n ní tómi ojú ẹ̀ ń ṣomi ṣòroṣòro ìwọ kọ́ lójú ẹ̀ máa ń ṣomi ni ìwọ kọ́ lójú ẹ̀ kú kìkìdá bags ojú tiwa rèé òun rèé sórí báàgì ń bẹ sórí báàgì lójú àǹtí Àbíkẹ́ gbogbo ojú ẹ̀ kìkìdá bags ni